Gbémisọ́lá Kànkẹ́ gbéra lẹ̀ kò dìde o. Àfísàt Gbémisọ́lá mọ̀ọ́dá gọ́jọ́gọ́jọ́ nílò níjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá ọ nílé ayé. Àṣẹ ìṣàmọ́dún bíbẹ̀ ló mọ̀ bẹ̀ ràn ọ̀bẹ níbẹ̀ ṣu o. Kànkẹ́ tẹ́lẹ̀sẹ̀ sí mọ̀ ọ̀bẹ náà o nírántí ọjọ́ oníbùsẹ̀kùn o. Láwàlì Gbémisọ́lá Àfísàt tí sọjọ́ bí lónìí o. Màmá Lámìnì màmá Fọdílà ó ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Òwò nírántí ọjọ́ oníbùsẹ̀kùn iṣẹ́ ìwọ̀rí onídìíṣẹ́ mọ́ lọ́wọ́. Owó tí ó pè é ó ní báwọn yà sọ́dọ̀ rẹ̀ lílọ bí bọ́ọ̀rẹ̀ oníbọ̀mọ̀ aráyé nínú o. Alias olówó gbàgì ni mò ń kó bẹ̀rẹ̀ fún tí sọjọ́ bí lónìí kó gbó kó tọ́. Ó ní relẹ̀ ó sì mọ̀ gani ilé onílé ọ. Ọ̀nà onínà owó gbangba ta onígbà ọ. Atúnidò wa ní tún ọ̀dà alágbádé ọ̀rọ̀ onítún ọ̀rọ̀. Òwò nírántí ọjọ́ oníbùsẹ̀kùn lílọ bí bọ́ọ̀rẹ̀ oníbọ̀mọ̀ aráyé nínú o. Gbémisọ́lá Kànkẹ́ mọ̀ọ́dá gọ́jọ́gọ́jọ́ mi bọ́dún ẹ̀ lóde o. Ọmọ ọlọ́fà mọ̀jọ ọmọ lálọ́mí o. Ìyẹ̀rọ kìíní ọmọ ọlọ́fà mọ̀jọ omi lọ́lá ní ọmọ àbísùjó kọ. Èdè pẹ́pẹ́ mọ̀kúnlẹ̀ wò rẹ́lẹ́jọ́. Ọ̀kẹ́ ọlọ́fà ló lọ́fà lálọ́mí ọmọ ló lọ́mọ gbẹ́ngbẹ́lẹ́ fún lára yòókù sàn máa fi pápá kọjú orin wọn máa pàjù bá kọ ẹgbẹ́ ẹ̀fà. Àkànkẹ́ ò mẹ́bà kẹ́bà jẹ́ ló bọ́ ọlọ́fà mọ̀jọ jẹ́lé bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ gúnugún tí mo rí mo dàsà kẹrìírí. Àkàlà tí mo rí mo dàsà mọ̀ ọ̀bà. Ìyẹ̀rọ kí mo rí mo dàsà lámì lápá. Ọlálọ́mí mo rí mo dàsà lámì lọ́bẹ̀. Mo ní ẹ̀rọ ra làmì bẹ́ẹ̀ bá làmì títí ẹ má jábí ògìlẹ̀ lápá mi mo lápá tá a pàdé pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Wọ́n ní ẹ̀mọ́ mú un lọ́fẹ̀ẹ́ wo lójú náà lé Ọlálọ́mí o. Ọmọ Ọlálọ́mí ni mí o. Ọmọ àfi pápá kọjú orí wọn máa pàjù bá kọ ẹgbẹ́ ẹ̀fọ́. Ọmọ pínre ọmọ láàrẹ ọmọ yánre ọmọ búre. Ikán ò gbọ́dọ̀ ju kan lóro. Bí kan bá jù kan nílé Ọlálọ́mí ogun ní kó wọn. Ọmọ gúnugún mo rí mo dàsà kẹrìírí. Ọlọ́fà mọ̀jọ omi lọ́lọ́ máa bí sùjó kọ.